Mo tún kí yín káàbọ̀ o sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Òní rèé o, ìgbà tí ara bá dẹ ìgbẹ́ láàrí eesu, gbígbó bá gbẹ eesu á yalo. Ìgbà tí ara bá dẹ ìgbẹ́ láàrí eesu, gbígbó bá gbẹ eesu á yalo. Eesu jẹ́ kòkòrò kan tí wọ́n máa ń kọ̀wọ́ rìn ni. Oko tí wọ́n bá wọ̀, wọ́n máa ń jẹ ewé ni wọ́n máa ń jẹ, ewé lórí igi tàbí nǹkan ọ̀gbìn. Wọ́n á jẹ pátápátá. Tí eesu bá wọ oko kan tó bá bà lé igi kan, láàárín wákàtí kan igi yẹn á kanlẹ̀. Àkókò wo ni ewé máa ń wà ní orí igi tàbí lára igi? Ó jẹ́ àkókò tí òjò bá rọ̀, tí ara dẹ ìgbẹ́. Tí a bá sọ pé ìgbẹ́ nílẹ̀ Yorùbá kò túmọ̀ sí ìgbọ̀nsẹ̀. Ìgbẹ́ ni oko. Bí ara bá dẹ ìgbẹ́, àwa náà rí pé àsìkò òjò láwa yìí tí gbogbo ewéko ti rú. Eesu á jẹ oko. Tó bá ti wá di pé àkókò ọ̀gbẹlẹ̀ tó di àkókò ẹ̀rùn tí ò sí ewé lára igi mọ́, eesu á yalo. A lè lo òwe yìí nígbà tí a bá rí àwọn èèyàn tí wọ́n ń ṣùgbà ẹnìkan torí pé ipò tó wà tàbí ohun tí wọ́n ń rí jẹ lọ́wọ́ ẹ̀. Òye àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú wa, tí wọ́n bá ń jáde lọ òde, òye ọkọ̀ tó ń tẹ̀lé wọn. Tí wọ́n bá kúrò nípò, ǹjẹ́ gbogbo wọn là ń rí mọ́? Rárá, ọ̀pọ̀lọpọ̀ ló tẹ̀lé wọn torí àti rí oúnjẹ àti rọ́wọ́ mú. Wọ́n náà wo gbogbo àwọn tó yí ọ ká lánàá nígbà tó ń dùn, nígbà tí ara dẹ ìgbẹ́ rẹ, ǹjẹ́ o rí gbogbo wọn mọ́ lónìí? Tó bá sì jẹ́ pé wọ́n náà ní òní ohun gbogbo ń dùn, tó ń dùn, máa ronú wípé igbó ó gbẹ lọ́jọ́ kan, eesu ó lọ. Nítorí náà, wọ́n gbẹ́kẹ̀lé àwọn ènìyàn. Ohun tí òwe yìí ń sọ ni pé ká mọ̀ wípé nígbà tí ara bá dẹ̀ wá tàbí àwọn èèyàn rí ohun gbà tàbí jẹ nílé wa, òun ni wọ́n ń ṣùgbà wa. Tó bá ti di pé nǹkan dágbáú, wọ́n á lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa tẹ like, tẹ́ ń share, tẹ́ sì ń comment. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà. Ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú. Ẹ jẹ́ kí a máa fi òwe kọ́ àwọn ọmọ wa. Káwa náà tí ẹ máa gbìyànjú láti pòwe. Tí ètò yìí wà fún nìyẹn. Ire o.